jàre. Ọ̀dọ̀ gbogbo ẹ̀. Wọ́n náà bad. O ṣọ ọ̀yọ́. Ikùn ẹ̀gọ́ lásán. Ó kọjá bẹ́ẹ̀. Mo lágbára. Ẹwà. Olu-Omo jàre má lọ wá ẹ̀mí jàre. Ṣé ọwọ́ bí ẹ̀ yẹ? Mo kàn ní kí n kí happy weekend náà ni. Wà á ṣe kàn. Ẹwà. Kí ló sọ́ọ̀sì? Mo ní happy weekend. Mo ní kò kí n pé kí ni? Happy weekend. Happy Weekend. láyéláyé ẹ̀. Láyéláyé ẹ̀ ní ayéláyé ẹ̀ for the first time tó wọ́n fẹ́ padà kí mi. Má yẹ wá fi happy kún mọ́ happy weekend. Kí ló dé? Kí ló dé? Mi ì jẹun yẹta. Mi ì jẹun sọ̀rọ̀ ayé àná. Gbogbo èmi láti kà sílẹ̀ sí mọ́. I've never tasted anything. You are telling me happy weekend. Bọ́lá ìgbà ló yọ It was ìbẹ̀rù wà nbẹ̀ ìbẹ̀rù wà nbẹ̀ happy weekend. Wo tó bá fẹ́ kí ni má fi happy kún mọ́ those who no be happy the way happy and greet me weekend. Ó ti yẹ má fi happy kún mọ́. Ṣé màá kọ̀ máa kí ẹ? Màá kọ̀ kí ẹ weekend. Ó tẹ́ mi lọ́rùn. Kò sound proper. Ló tẹ́ mi lọ́rùn tó bá ti mọ̀ pé o fẹ́ kí n da ẹ lóhùn fún mi kí n sìnkú ìfọ̀ kó lọ fún mi. Weekend. Thank you weekend. Ẹwà. Ẹ gbà mí o, ṣé màá kọ̀ máa sọ pé weekend? Ẹwà ṣe ó tẹ́ mi lọ́rùn o. Ẹwà tó bá ti fẹ́ kí n má fi happy fún mọ́ o because kò sí ọkọ tó ń dùn yàn nínú ìlú yìí. Happy kẹ̀ kí ni weekend.